Ireti ni mo koko ba won se nipa na an pe ni baye baye ni mo gbede o oyin momo awon ore ni dadu won le ka ma fi ojo ori wa se o omo osogbo ni baba wa omo osogbo le mi na Rokago ajani wodu ti mi yara pekepeke to karoto lo bale gude sori kanin ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kanin ta wa yo be ba wa fe suni gbo wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede so won ni akule la kan ara le besi ni e kabo ni akero ona akudede wo ni gbogbo te tin gbe wa te si tin wo wa nde loko ati lona odo e kabo sori eto te ma ngbo te ma si te si ngbadu ni gba gbogbo eto mo gbede leto eto ara oto eto ona lo ti bale gude sori afefe bayi mi gbogbo te tin gbe wa oruko emi atokun eto ni Olaide Johnson o da mi loju pe gbogbo apata dada la bayin e dada le na wo wa oju te si fun wa yen ojiyan ni fo lase idumare loni lori eto wa awon gbaju gbaja oto okulu awon eyan pataki awon le ibopon ni the shakers and the movers of our great country gbaju gbaja ni won dokita oloyinbo ni won gbogbo koda won tun wa je oloselu ni orilede wa Nigeria baba omo ni won oko pataki ti won se ni won pelu ni arin odede won ese ti fe goruko won oruko won awon omo ye yo ba so pe enu onikan o na ni ati gbopo won won lenu olofa lati gbo muta baba wa e ka o sori eto ori eto mo gbede lekun rere ejo fe ke ba mi daruko yin fun awon ara ile oruko mi ni dokita Bimbola Ogunkelu. Dokita Abimbola Ogunkelu. Gẹ́gẹ́ bí mo ṣe ti gbọ́ ń gbà kan pé Ogunkẹ́ olú ọmọ. Bàbá ẹ kábọ̀ sí orí ètò mo gbede. Ní ọlọ́kan òjọ̀kan a máa béèrè àwọn ìbéèrè bí ìgbésí ayé yìí ṣe bẹ̀rẹ̀. Àwọn olórin kan ní láti inú oyún títí dọmọ ọwọ́ títí dọmọ ìrìnsẹ̀ tó wá fi di pé ọmọ lọ sí ilé ìwé. Ṣùgbọ́n kó tó di pa àdébẹ̀ kí ni orúkọ àwọn òbí yín méjèèjì. Bàbá mi jẹ́ olóyè Thomas Banjo Ogunkẹ́lú. Ìyá mi jẹ́ Mary Fọlọ́runṣọ Ogunkẹ́lú. Àwọn méjèèjì wọ́n ti di olóògbé wọ́n ti lọ síbi tágbà rẹ̀. Ọlọ́run kó tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rere. Ọmọ ìlú ò ní àwọn òbí yín. Àwọn òbí mi ìlú náà à ń pè ní Ìbọ̀wọ̀n. Ìbọ̀wọ̀n ní Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ division. Ẹ̀pẹ́ Èkó. Ẹ̀pẹ́ Èkó. Ẹ̀pẹ́ Ìjẹ̀bú ni. Ẹ̀pẹ́ Ìjẹ̀bú. Yes. Torí àwọn méjèèjì ti wá. Bẹ́ẹ̀ni. Torí Ẹ̀pẹ́ Èkó, àárín ìlú Ẹ̀pẹ́ nìkan ni oríṣi méjì yẹn wà. Ní gbogbo ilẹ̀ ìlú tó wà ní Ẹ̀pẹ́ division, gbogbo yòókù Ìjẹ̀bú ni wọ́n. Mo rí i pé ṣé ìlú Ìjẹ̀bú yẹn ni wọ́n wá bí yín sí ni àbí Èkó náà àwọn òbí yín wá farabalẹ̀ sí tí wọ́n tẹ̀dó sí tó wá bí yín sí ìlú Èkó. No, Ìjẹ̀bú yẹn gangan ìbọ̀wọ̀n yẹn náà bí yín sí. Ìbọ̀wọ̀n gangan náà bí yín sí. Ẹ dàgbà dé sáà kan bẹ̀ kẹ́ tó wá sílùú Èkó yìí. Bẹ́ẹ̀ni. Iléèwé gan-an, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo lẹ lọ àti ti girama kí ó tó di pé wọ. St. Joseph's Catholic School. Nílùú Ìjẹ̀bú nílùú Ìbọ̀wọ̀n bẹ́ẹ̀ ni mo lọ. And ìgbà tí mo kúrò ń bẹ̀, mo á lọ sí St. Gregory's College, Lagos. I like the sign sent to you. Torí Catholic ni wa. Nìyẹn ni o. Ìgbà ìgbẹ̀lẹ̀ ti wá ṣetán. Ìbẹ̀lẹ̀ àti ṣetán mo ṣe ńgbà yẹn. Nígbà time ta wa Cambridge là ń ṣe, la fi ń jáde. WAEC kò tí ì dé gbà yẹn. Lẹ́yìn WAEC, mo tún ṣe lẹ́yìn Cambridge. Mo ṣe higher school certificate. Yẹn náà Cambridge ni. Yẹn ni HSC. HSC. Tí wọ́n ń pè ní ìgbà yẹn. Òun lẹ wá fi wọ ilé ẹ̀kọ́ gíga. Òun máa fi lọ sí university.
ngba te bo ile university kini eko gan te lo se nbe e te lo ko ise doctor ise oniwosan ise oniwosan na le se nigba yin ni mo po olori orisirisi ise iwosan ni o wa won ni awon kan to nsise abe awon kan to loju awon ewo ni ti e ta ba bere wa to ba ko se doctor ise oniwosan atalabe ati eto labe gbogbo e lo ma kokoko so then yen lo fi so pe o le di GP general practitioner so o le toju orisirisi eyan leyin wa sese tun gbegbese lati lo kamo iwe yen na pe ni specialization okay yen ni area of specialization yes ko to di pa lo si bi ti ile eko giga yen lara won ti e jo se kekere nigba na lohun se o se tori awon ibalu ma so pe ogun omode wa ni won sere fogun odun se lara awon te se do sere nigba won ya nilu ibomo lohun abi ma te wa la lo ile ile we alakobere melo le se nrira awon ta jo se kekere ta jo lo si Saint Joseph's Primary School won iwa won opomo opomo awon ta jo lo si Saint Gregory's College Aipodada but alakobere no fi be opomo eh won fi be opomo tori ngba yen iru igba temi bere ileiwe omo odun mefa laye igba to ma fi owo si bene mo ti bere lomo odun merin but owo mi o teti ko teti so won so da yi pada sile no man lo but won je nse danwo ah e sa duro sibe mo sa duro so igba ta wa bere to aya awa wole awa bere sin ka won a bere sin je kin ma gbegbe se lati le ma se dawo pelu awon to ku lati yes by 1946 le bere ilewe alakobere no fe no je kin bere no ko oke no to gba yin laye lati mo ti wole lati 1945 but won je kin lo won ewo mi o titi mo de try titi mo fe mo ko ti e lo si mi titi yen wa mo ti e yi orun owo yen o titi se ti ri oro owo o titi nigba na lo mo ti fe mo die to ra ayo na ayura ata joko number ti se kere to ina owo iko afi owo se ti ina ni ki bawo inu won se ah mo bi awon gesi lo bere awon lo gbe eko to loyinbo wa mo de ni omo lati dagba to ojo ori kan ko to bere gbogbo ngba yen igba ton koko de awon eyan o kawe won le kojo bi ile won le se won kuku iyen no a fi se se pe kan towo e ba ti titi sa ko bere wa ri pe elomi o le to mo odun mefa meje ko to bere elomi mejo elomi o ti le to mo odun mewa ko to bere aye gba igba ewe won ni agba abura bi yo ba se ri won ni gba na lo sa won wa kan wa ni gba boya omo yi mo ni ko boya ma ju oko ni o boya ma ta ofa fun kono kono abi fun eye ni o kini kan awon nkan ro wa to dabi pe e ma se nigba na lo tomo de kon de so pe omo yi ya patadi we o le to ba jo mo okunrin wa ya patadi abi omo okunrin to rindin abi ni olo ma je ka bi arin so ate a lo ataba fun eye a lo si ibi odo a peja ko gbogbo ere tomode nse sa agba ball a se gbogbo ere sere yepe na ha iwo igba ta bere ni ni primary ni infant one no pe igba yen infant one emi ka infant one infant two infant three mo ye waka standard 1 d 6 odun meson ni mo lo primary school nigba na lohun nigba yen lohun odun meson na ma lo ni primary school yes non lo igba to ya won so do odun no mejo okay tori igba temi lo si infant 3 awon to ka infant 1 no aba wa ni infant 3 won won dinku igba to ya ti ile eko awolowo de no so primary di odun mefa but se ba ti gbe ile eko awolowo de yen ni eko ofe bere bene no wa fi so di igba yen emi ti kuro eyin ti jaje ti bosi ati bosi se Greg Risky yen to bere nigba te fe wo ile eko giga yi kini ki lo mu yin ro pe ise cardiologist yi mo fe lo yen cardiology ni mo fe lo se igba ti ma wole ise doctor lo mo se tori igba ti mo kere
Kini e le so si
awon obirin ti gba e na so obirin to fo to fe kon fe le o ori jo wa laka awon lori awon ya wa won mo mo mura won mo mo mura ju awa lo awon awa ti sin ko so obirin to fe keji e baba ase ri gbogbo nkan to sele ni orilede lowo lowo bayi gbogbo bi nkan se ri eyin na so le kan ni mate koko ma sise ni 40 pounds legba ṣugbọn de lasiko ta wa yi gbogbo nkan ti gbogbo nkan dojuru awon mo to n lo sile eko gan bi won se se gbogbo eyan ma yan ma kile le resources gbogbo nkan to sele ya ti pe kini ali awon igbese gbogbo pa le igbese o en nkan ta le se opo tori awon eyan won ni wa lati ilu mi wa ba wa se awon na la ma se nkan wa awon na la ma se I need the lorun o pelu nkan to nse wa I should do o pelu nkan to nse wa pe ki a de ran mo ni lewe ko je pe bo se matete se ki a ki a to ma se ton to ni farabale popo won ni se dada bo se e kan se dada so a gbogbo nkan yen o po to n yo wa lenu ṣugbọn ti atagba atomode ta ba so opo a le pari gbogbo wahala to wa nju wa ati wa so opo e na loko e ko soro ko soro fe se on lati bere lati ile e ko ta n fun awon omo wa on ni lati kesho road ni lati kesho road ta ba se ka de boju ta awon omo tori nsin wahala wa ta awon omo ton ko sinu e ta ba boju to won ede ayede apo aise dada to apo so and that ti mura lati boju ta awon eko awon omo then awon ti a ba ni ko lo sasoju wa nijoba won lati pada wale lati ma fisi fa awon eyan ton lo sasoju iyen o to den ti o ba di gba ta ba ni a ma selection a ma ma awon eyan sita eni ti o to se yen se lo ma jade o le je pe ori owo die tabi awon olowo die ti leyin nkan to ye ka ma wo ni pe ise to fe se nje o le se ka to fi sibe se o ka ju e se o ka ju e se o ba ka ju e ise abo lo ma se abi ko se tun da ko ku tun da gbogbo nkan to wa nibo abi ko daru tori ko ni ye ireti mo koko ba won se nipa na a n pe ni baye baye ni mo gbede o oyin mama awon ore mi dadu won le ka ma fi ojo ori wa se o omo osogbo ni baba wa omo osogbo le mi na kago ajani wolu tin mi yara pekepeke to karo to lo bale gude sori kanin ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kanin ta wa yo be ba wa fe suni gbo wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede mo se n ba yin soro ti mo woju yin le mi wa won ma n ya mi lenu pe se aba ti tojo ori ti won yin mo won so ko se ijoba so ojo ori yin fa won eyan le pe e ti to mo boya e ti to bi 50 abi e ti to bi omo 100 odun abi omo 100 odun omo odun mi lo gan ni baba omo 100 odun ni omo 100 odun ni ti awon ile bo n pe ni 80 years ah oluwa sanu emi na o ti tori pe je dokita to mo nipa awon orisirisi awon lo fi je ke ri be ni abi kini awon asiri e wa yin ba mi so fara ale awon na ka awon na gbadun pe mo je dokita o fun mi ni aye lati mo nkan to ye kin se kin ma se to to ni gbogbo eyan na gbogbo ala mo nkan to ye ka se ka ma se a be si muti amupara siga ti o ye ka mu a je un dede ki se ti o nje ba kunu awo ni
l'onje to ba ti mo pe eleida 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 ko je die die ka kuro nde so ta ba se then aden lati ma se nkan to loyinbo pe ni physical exercise ere daraya ki ire mi nsin igba ti mo kere ma ngba soccer ti gbogbo omode ngba nkekere igba ti mo de dagba de stage kan ngba long tennis igba to tun ya mo ngba golf mo de ngba golf disin titi di ba se mo de lo si gym so gbogbo ile awon asire wa ile ora so were were yen o ka na gbegbe se yen ka na le se kebe kebe bi tin kini awon omoran te le gba awon ara le pe amo bi ni ori ise te se yen pe to yan ba ti boya to ba ni ami ara lori nkan bayi bayi lori okan to ndun won o abi kini kan awon ami to ma rere igbese to le gbere to ra won kan wa ni gba fun wa ni e fun won ni en to ba ni kini kan e fun won labere kan ogun won labere lowo orisirisi nipa te ba fe te ba ni awon okan bawo lo se le mo pe awon okan lo yan lenu ati pe iru igbese wo lo le gbe awon loyinbo won ma so pe prevention is better than cure lati kekere e mo pe ta ba ti lomode a ma fun won ni a ma abera jesara ta n pe ni vaccination orisirisi then a ma check won to ba ni problem bayi atoju e ko si bi eyan se le wa ko to omo ogun odun a se mo aso 80 years as ko wa te yan ma sick to ba te sick gbogbo nkan Nigeria malaria sa muyan to ba de careless pelu nje olu e tun le lo ni typhoid so to ba ti gbiyanju lati ma ni arun to ye pe ko eyan le shala imani de nada ṣugbọn ko je pe ounje ajeki ọti amupara siga mimu ati gbogbo e sibe sibe won tun ni sere idaraya won de ni sere idaraya won se elomi a to ba tun fe a fe jade moto e ac ni inu ile ac ni office gbogbo a tun rin rin koni lagun koni gboranu gbogbo nkan to nfa awon esan yin ni abi no ac nu le nu moto ni office yin ofa arun gbogbo wọn tún wá ní ṣeré ìdárayá pẹ̀lú ẹ̀mọ́sọ àìṣeré ìdárayá ni kì í ṣe pé èsì ló ń fà á torí ó dàbẹ̀ ni pé èsì inú ilé ó wọ mọ́tò èsì ó dé ọ́fíìsì èsì ó tún padà yín ọ̀fà àrùn àwọn tó ń gbé ní ìlú òyìnbó tó yẹ pé wẹ́dà wọn ó tutù wọn kú torí ẹ̀ ètò wà ń bẹ̀ ni pé oúnjẹ tá à ń jẹ tá a bá gbé wa sórí ìwọ̀n tá a di bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti a de n sere idaraya nigbakugba gbogbo eleyi lo ma je ki ojo ori ko gun eyan de lati ma lo se lo sodo doctor ma se ayewo particularly annual checkup lati after 30 years of age particularly 35 okunrin ati obinrin o ye ko ma se annual checkup awon arun mi wa ta ba tete ri o farapamo ati tete ri won le toju cancer le wa ṣugbọn cancer wa to je pe ton ba ri ni ton ba tete mo o se pare nipa oro ti okan heart awon kan wa to je pe a lati ta lati yera fun ifunpa giga soke ton pe ni high blood pressure a lati correct te yan ba ti ni ko te si ko si abayo nu pe kéèyàn máa correct èèyàn láti correct èèyàn láti make sure pé o lọ́lẹ̀ o bọ́ sórí ìwọ̀n tó dáa torí pé téèyàn bá ṣe ọkàn olúwẹ̀ á bẹ̀rẹ̀ sí ń gbórín á bẹ̀rẹ̀ sí ń tóbi then èèyàn lè ní àyà inú ọkàn kó máa dùnyàn tó ń pè ní heart attack èèyàn lè ní orí fífọ́ kó tún ní stroke tó máa rọ lápá rọ lẹ́sẹ̀ hypertension yẹn náà o le ba kidinrin eyan je o tun le ba oju eyan je so high blood pressure o wa very important eyan lati control gbudo ma se ikunpa ewo eyan lati ma yewo to ba te mo mo lo sodo doctor ton ba wo doctor joba mi check temi ko si doctor to ma so wi pe won ni se won se to ba de ti lo ke eyan mu bale nikan ni arun ni
abayo to wa nbe nko emi to wa ni pe ki eyan ma check so da ke ma ni o ta npe ni e arun to sugar ta npe ni diabetes diabetes no on affect oko then to ba tun check chemical kan wa nu eje ta npe ni cholesterol to ba ga soke ju ko da fun oko then ki eyan ma ba ni won ta npe ni hypertension heart attack yen ka kan joko sibi kan ka ma ma sere idaraya ka ma ma se koda o le ko ba yan atomode atagba ki yan ti ma se lati kekere ko te mo yan lara te yan ba de dagba te yan ba ti se to ba de it kan o beta ki yan bere sin se atokunrin atobirin obirin ko sin kan eyin na obirin le ma so pe ko sin kan tokunrin se te yan o le se ben e tobirin le se tokunrin o le se iyen lo wa iyen lo wa o a de mo fun yin gege bi te je ya wa abi o e gbudo gba fun wa yan na ni ya yin agba ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹni abálábà ni bàbá ò téèyàn bá tó bá ti dùyàn lọ́nà ó ti jù lọ́nà nìyẹn lórí mo nínú ẹ má bínú nínú mo ìfẹ́ béèrè ìbéèrè kékeré kan lórí ọ̀rọ̀ yẹn náà ni àwọn kan sọ pé nínú oúnjẹ pé ó ṣeéṣe kéèyàn rí ìfúnpá wọn á ní bóyá téèyàn bá jẹ òróró àbẹ́yìn àbí téèyàn bá jẹ àwọn kankan bẹ́yẹn náà pé ó máa ń fúnyàn ní ìfúnpá tó ga ṣé lóòótọ́ ni. ìyẹn ò correct òótọ́ kọ́ nìyẹn wọ́n ti máa ń sọ nígbà tó kọjá pé oye ẹyin tó lè jẹ kó má ju mẹ́rin lọ́sẹ̀ kó má ju kínní ó máa cause cholesterol. Nǹkan tèmi máa ń béèrè all the time pé ẹyin tí ò bá da ẹyin ló máa wá di adìyẹ ló máa dà kókó àdè máa jẹ adìyẹ tí ẹyin tó máa dì yẹn tí ò bá da báwo ló ṣe ń di gbogbo nǹkan tó dì yẹn. So ẹyin jíjẹ kò sí bí burú nù ẹ bí gẹ́gẹ́ bí gbogbo nǹkan kó má pọ̀ jù ìwọ̀ntúnwọ̀nsì náà ni gbogbo jẹ́ ọ̀rọ̀ olóròóró dé nígbà kan a máa ń sọ pé irú epo báyìí ni kò fi se oúnjẹ kó má fi se oúnjẹ ìgbà tó tẹ̀ ẹ̀yà àwa ní ilẹ̀ wa ń bí epo pupa abínibí à ń fi se oúnjẹ mọ́ òróró ni epo pupa tán ti lọ gbé kaná láṣẹ máa máa lò wọ́n ti di nature wọ́n ti bàjẹ́ léni nsìn latest ni wípé epo pupa gan ló dà jù téèyàn bá ń lo epo pupa cholesterol ní lọ sókè. Mo rántí ìgbà tí mo di doctor tí mo ń kọ́ṣẹ́ nípa ọkàn ọ̀yàn kan sọ pé a wá ń wò ó pé ní àwọn ìgbèríko ní villages heart attack tí ọkàn kan máa dá dúró lẹ́ẹ̀kan tàbí táyà wọn kó pọ̀ tó ń ṣe èèyàn ó ti pọ̀ ń sìn. Ìpínlẹ̀ dáàdi iṣẹ́ oko pọ̀ wọ́n ṣiṣẹ́ oko but wọ́n jẹ oúnjẹ tó dáa tán bá lọ sóko ẹ̀fọ́ tán máa jẹ ní ọjọ́ yẹn oko náà ti máa mú wá àtàtà àtepo yẹn pàápàá epo pupa yẹn náà dẹ̀ máa fi sè é. So n sìn ìmọ̀ àgbà àwọn èèyàn wa níyànjú pé kán bẹ̀rẹ̀ sí máa lo epo pupa torí wọ́n ti rí n sìn pé epo pupa ó da fún ara ó da ju òróró tó tán gbé wá láti malaysia torí around 1954-56 ni malaysia ló wá gba ẹyin lọ́dọ̀ ẹyin wa ta fi ń sepo tó ń di ọpẹ ibi náà ti wá kó tán lọ gbìn sọ́dọ̀ wọn wọ́n sọ gbin ọpẹ síbẹ̀ àwọn sì ló ń ta epo fún gbogbo aráyé. Arípẹ́ ti ṣe mínísítà lórílẹ̀‐èdè yìí fún bí ọdún mẹ́ta ni mínísítà wo lè ṣe nígbà náà lọ. Mínísítà cooperation and integration in Africa mínísítà tó wà responsible for African affairs. Okay. Gbogbo Africa pátápátá. Africa particularly ECOWAS West Africa. Anything tó pertain mọ́ ECOWAS. Kí ni àwọn iṣẹ́ yín jẹmọ́ nígbà náà lọ? Ẹ ṣe mọ̀ pé àwọn ìlú bíi
mẹ́rìnlá wọ́n parapọ̀ wọ́n fọ́ọ̀mù ECOWAS. Wọ́n dẹ̀ láti ní nǹkan tó ń pè ní ECOWAS protocol. Pẹ̀lú ẹ̀ ni tó bá jẹ́ ọmọ Nàìjíríà tó bá fẹ́ lọ Ghana wàá lè padà. Tó bá fẹ́ gbé ń bẹ̀ fún gbà díẹ̀ o lè gbé o lè padà. So pẹ̀lú ara àwọn protocols tá a ṣe. Ààrẹ pàápàá ni a ṣe ECOWAS passport. Wà á rí pé passport Nàìjíríà ń sìn ti Ghana ti gbogbo ẹ̀. Kọ́lọ̀ ẹ lè yàtọ̀ according to ìlú but wọ́n á kọ ECOWAS. So o lè lọ láti ìlú kan sí kejì láì jẹ́ pé o máa gba nǹkan tó ń pè ní visa. Kò dẹ̀ sídìí wọ́ fún ẹ láti gbé lọ́hùn láti padà láti lọ. Nípa ọrọ̀ ajé tí o bá wà ní Kútọnú, o fẹ́ wá sí kò wá rajà, o lè wá wà rà wà tún kò padà. Tó bá ní ọjà Lẹ́kọ̀ọ́, o lè kó lọ sí Ivory Coast láti ta. So ìyẹn jẹ́ kí iṣẹ́ ọrọ̀ ajé wa kó lè kó gbèrú sí so that àwọn ti Naija ti Nàìjíríà wọ́n bá ti Senegal wọ́n bá wọn ṣe ti Mali wọ́n bára wọn ṣe. Gbogbo èrò ọ̀kan tẹ kalẹ̀ yìí ọdún láàrin ọdún sí ọdún wo ni ẹ fi ṣe mínísà yìí? 2001 to 2003. Láti 1999 to 2001 mo jẹ́ Federal Commissioner in Revenue Commission. Yes, Mobilization and Fiscal Commission. Lẹ́yìn ìgbà yẹn lè wá ṣe ti ECOWAS. Ẹni máa ṣe minister tí mo wà responsible fún ECOWAS àti Africa. Ìgbà tiwa náà la change OAU, Organization of African Unity, to African Union. So iṣẹ́ pọ̀ tá a ṣe ńgbà. Rẹpẹtẹ nígbà náà lọ. Tó bàbá wa ní ọdún wo gangan fẹ́ mo mọ̀ pé ẹ ti tọ́ ọmọ ọgọ́rin ọdún àbẹ́ ti jù bẹ́ẹ̀ lọ àbẹ́ ọdún wo gangan ni wọ́n bí yín? Wọ́n bí mi ní 1939. February 8, 1939. Olúwa ṣeun. Gbogbo ẹ̀yin ara ilé bàbá wa tí a ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ àti jọ́ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ yìí náà ti gbọ́. Ẹ ti gbọ́ wurin-wurin ọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ lẹ́nu bàbá wa Dókítà Abimbola Ògúnkẹ́lú. Ẹ ṣeun bàbá wa, ẹ kú ọgbọ́n, bẹ́ẹ̀ sì ni ẹ kú àgbà pẹ̀lú. Bí ọ̀rọ̀ ìlú yìí ṣe rí nígbà náà lọ́hùn nígbà ayé àdèsọ pé gbà ayé tí aṣèjọba lórílẹ̀-èdè àlàyé náà ni àdèṣe máa jọ lora pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Èdèmàrí àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ ṣe àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ayé ìgbà yẹn àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àti pé kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti rò pé bóyá ohun ìjọba tó wà lórílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́ kí ni àwọn nǹkan wọn pé nǹkan tó fẹ́ ṣe pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n àwúrò ìmọ̀ràn wo lè gbà wọ́n lórí oríṣiríṣi nǹkan tó yẹ kán ṣe tí wọ́n ń ṣe àti pé báwo ni wọ́n ṣe lè ṣe. Tá a bá ro ìgbà tá a wà yìí ká lọ ro ìgbà tá a gbòmìnira ní 1960. Iṣẹ́ tá à ń ṣe ń sìn iṣẹ́ tán ṣe ń gbà yẹn ìtá à ṣe ń sìn ó wà. Ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ fáwọn ọmọ o mẹ́hẹ̀ ń sìn o kò díẹ̀ ká tó ń sìn ó yẹ ká rí sí i pé àwọn ọmọ tó bá lọ ilé ìwé. Ní ayé ìgbà kan tó o bá ka primary school ó tẹ̀lé jẹ́ clerk iṣẹ́ clerk ló máa lọ ṣe ẹni tó ka secondary school ń sìn ẹ̀kọ́ tó kọ́ láti lè lọ ṣiṣẹ́ pàápàá wàá máa bi rẹ̀ pé ṣé lè lọ sí ìgbà lọ sílé ẹ̀kọ́ gíga tó lòun lọ pàápàá òyìnbó tó máa sọ bó ṣe máa sọ̀rọ̀ àti gbogbo ẹ̀ yìí ilé ẹ̀kọ́ fáwọn ọmọ omehẹ̀ púpọ̀ particularly ilé ẹ̀kọ́ ti àwọn ìjọba wàá rí pé nsìn private schools tó ń pè ní private schools àwọn ilé ẹ̀kọ́ tí ò kí ń ṣe tìjọba wọ́n pọ̀ nsìn gbogbo ẹni tó bá lè ṣàgbára díẹ̀ ibẹ̀ náà ráwọn ọmọ wọn lọ torí pé tìjọba kò dá tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jù lórí ilẹ̀ wa wọn lè lọ sí ti private yẹn ilé ẹ̀kọ́ ti ìjọba náà lè lọ ìjọba láti ṣe nǹkan kan nípa ilé ẹ̀kọ́ tó dàtọ́ ọmọ wa tó bá lọ sí ilé ẹ̀kọ́ ti ìjọba àti tó lọ ti àwọn private tó bá jáde nílé ẹ̀kọ́ ó yẹ kí
come on, don't let your mind. Cause the quack or talk more Joshua. Conjure, dada. Bed, yanko. A cagey, ni ille woosom. My rotty pin back on, more she could Nigeria. The reports of a way, our ille woosom are called. Could you consulting rooms law? To re shut on shame, missing papa. Me tell Bia or ille woosom are under two private consulting rooms. So ile iwosan ti joba won lati se tori ibe ni opolopo awon eyan ju wa na lo joba lati wa kan se se ko munodoko nkan to de le fi munodoko ni a soro ile iwosan ofe ko si ofe ti eni ti are oda ti o ba sanwo eyan kan lo ma san be ni ijoba lo ma san o ti joba ma fi san ko ijoba o le gbe gbogbo wahala yen mo na won ilu mi ti ile iwosan won to da won ni kan don pe ni health insurance Nigeria ti da health insurance ile bo ko munodoko opolopo te won ti da wole gbogbo ise ton se owo ton ri be won ji na won lati je pe ki won da kan allow private health insurance ko ma je ti joba nikan to ba lo se America Blue Shield Blue Cross Blue Shield private lo ni ijo won awon kan mi wa to ye pe ijoba won ni agbara won na agbara lati le bojuto kon gbe fun awon private kan se ta ba ni health insurance to da then awon eyan ton ba lo gba iwosan health insurance won le ma afikun wa fi cover won le ma yes won le ma sanwo eyan ri lo siwaju ijoba na asan die awon na ijoba asan awon na asan die emi ni oro ina Nigeria ah o koja be o si ile to wa Nigeria nsin ti o ni generator even awon ti to je pe agbara na fin je won be ni won ti tun so loruko lati a better passport e se won tun so be generator loruko pe a better passport neighbor mo soju alajo gbe mi lo mo soju alajo gbe mi lo so yen na pelu eruku to njade nbe ailera lo mu ba awon eyan o ye ki joba wa nkan si si oro ina kan wa nkan si si oro omi eyan le gbe laye lai mu mi ke eyan wa njo meta ko ma mu mi kidinrin e ati adipeta ni adipeta so omi o important atojo ona no atojo then oro ojo ona oro railway ki ijoba kan ba won eyan se ki a le lo lati bi kan si bi kan ko si ba se le sowo ni ilu yi ta ba loju ona ko si bi oja nkan ogbin ninu oko to ma da arin ilu ti o ba sona lati ko so ona ti awon eyan le gba transportation ona railway o important oko oju omi papa to le ma lo iru Eko wa nbi nsin alokun alosa ha de ni awon ferry boats to le ma gbe eyan to je pe gbogbo eyan ni ma gba oju titi gbogbo nkan be yen lo wa to je pe ijoba a sa tona e ha de pe awon private lati fowo si kon se public private partnership pe ta won awon aladani to ba le fowo si won sa ma wo ki nkan won ma baje fun ara won wa awon na boju to be ni bo to ba je ti joba won ma ni ise joba ogota ogota nkan joba ti gbogbo aye ni ki se temi so awon eyan fo oju si gbogbo ka ni okan be yen o ti wa lati gba colonial time ta fi pe ise joba ni ile on se ti wa yen lai gbedi ta wa nsin so ye ki ijoba de mo wi pe o le force awon eyan o le fagbara mọ awọn eyan kan se gbogbo nkan to fe fun awọn eyan ni aye lati se nkan ton fe ilu a lo si waju o iku nkan kan to ku iyen ni awọn adigunjale awọn kidnappers awọn terrorists to wa nlu iya igbese aye wa a kan sun a nji amen to ma pelu ibera amen to ma dola tun la
because tori pe awon ise to ye ki joba se lati fi abobo awon eyan joba o se ni bo se wa nsin ko ri be ri laye atijo joba lati ba wa nkan se e se un baba wa gbogbo ro ta ti so sile yoro na ni sugbon pa pa ju lo lori ti ipa ti idabobo insecurity lori le de Nigeria kini kan te ro pa ni se si tori agbodo ma wo agbodo ma lo ba nkan ta le se si a le file fun joba nikan ijoba awon to n se wahala arin ilu na gbe tabi won wa lati bi mi won awon eyan ri won ti ijoba lati fa awon eyan ni aye to ye pe to ba ri nkan to ti o da to nlo ibi to ma so si awon to ma pe ki se wi pe wa lo police station olopa a mu e sibe won a lo ni to ba en to ni kan mu wa yen ton ba ri won be si se wahala pelu e o ye ki ijoba kan ni telephone numbers teyan le pe pe a ri nkan bayi to nlo o ni lati so ruko e ki ijoba kan de le wowo kan ma se. Then also we need community policing. E kan ilu to to bi bi Nigeria ko je pe one police force ni kan lo wa ma se o ye ka ni federal ka ni state ka ni local government so that ya ran wa lowo ta ba ni community policing o ye ki awon eyan ni adugbo yen lo ma so lopa lu won won mo eni ti o se dada ti o se dada ajoji to ese ko saarin won won mo won de ma so yen lo ma ran wa lowo ki se pe ki ani central police fun gbogbo Nigeria ko won le sise komo no won le sise komo na doko even nigba awon colonial masters ani Nigerian police adeni local authority native authority police o wa bo ngba kan sa no igba ati gba ta ti bere ogun Nigeria Biafra wa ti gbogbo no ti yo gbogbo yen kuro federal structure to wa igba ta gba independence won ti so the unitary government ko si federal mo a kan fe nu pe ra wa ni federal system ni sugbon baba fe bere pe kini nkan te wa nse lowo lowo tori be se ja bo wo pe be se ni yomo du te wa yi na tara yi se kebe kebe o da mi loju pe eya agba tijo e kin ara yin o bi ke se ba se to ke ba se to si kini nkan te se lowo lowo bayi mo yin sise doctor e se sise doctor mo yin sise doctor mo yin sise doctor olokan cardiologist e sugbon mi yin sise bi mo tin se wakati meji la merin la laye ijose ti ba ti se wakati marun si mefa ile ya niyan be so oni ruju bayi lo lori eto mo gbede loni he laipe laijina he o tun ma ri wa lolokun ojo kan loruko gbogbo ata ajo seto ope ogo ni folojumare olorun to je ki gbogbo ko sese fun wa oruko temi oyipada atokun yi Olaide Johnson na ni ireti mo koko ba won se nigba na a n pe ni baye baye ni mo gbede o oyin mama awon ore mi dadu won le ka ma fi ojo ori wa se o omo osogbo ni baba wa omo osogbo le mi na kago ajani wolu tin mi yara pekepeke eto karoto lo bale gude sori kanin ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kanin ta wa yo be ba wa fe suni gbo wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede o re ti